تطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب، ألا بذكر الله تطمئن القلوب. الذين آمنوا أواتي وغلونغو أواتوني تجمو مني وتطمئن قلوبهم بذكر الله نبي راتي الله ما داروك الله ما شراتي ري بلوكان ما بالسي ألا بذكر الله تطمئن القلوب ابي فوكان بالي اوكان ني بالسي بي كان في بي ابي ابي راتي الله يو ايو لوجو ري ọba ti yọ lara yo yọ loju e wo awon baba sheke aku adamo baba hayato eh eh aba a bu yepe o ki se yepe la iwe ti mo wi lana ni pe awon ti ma bu ojo ori ni bu yepe iru yun ko la wi won ti wo 90 Allahu akbar ayyakum Allah الحمد لله الله امين يا رب 25 الله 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 تعلم يا بابا يا ما دام الله حياته كان لو على رين مي اسي بابا دي اي باي لو على رين وا يورو يبي بني او كان تي اني او سي بالي يي ني لاون اوجو بي غبا تي وان غبا لاون اشه تيان لو جا بوكسينج oni si nuru kankan nbe allah akbar bi gba ten ju bread so mi eh ba ju bread so mi bayi yo fa omi mu yo kan wa wu to ba wu ni yo ari gbagun gbagun wu re koni yayi ni riri koni yayi riri ehn ama awon chi wọ́n bá ní mujahadatu nafsi sihatu fil badan jamalun fil badan wali kuwatu fil badan mẹ́tẹ̀ẹ̀ta ó máa bẹ pẹ̀lú wọn yóò lálàáfíà yóò ní ẹwà ni òní kú rẹ̀ ọjọ́ orí ẹni tó bá ń wo lójú yóò máa ní pé ọmọ kékeré ni wàlálùkùá ogbó ni ò yọ lójú rẹ̀ ogbó ọjọ́ erí ti dé bi ogbó àmọ́ ogbó ni ò ní yọ àwọn tí wọ́n máa ní childish face yọ wa bẹ́ẹ̀ yọ máa ní ẹlòmí yóò ti ọjọ́ orí rẹ̀ òní tí tó nkankan yóò ti wá gbogbogbò bí iraki so sa'adatul badaniya sa'adatul fi nafs ẹwà àwọn afáà súnlẹ̀ yìí ayakum allah irun gbọ́n ni ńgbà tó funfun wọ́n á ṣe kínní ẹ máa rò ń pé èyí ò ní tún ní yáyì kan lọ́tọ̀ ìbí funfun ni funfun tẹlòmíì tẹ so sihatun fil badan wa jamalun fil badan wa quwwatun fil badan ayyakum allah mẹ́rẹ̀ tẹ́wọ́ máa bẹ fún wọn oríire tẹ̀mí mẹ́ta ni alákọ̀ọ́kọ́ ni pé ẹnikẹ́ni tó bá bẹ̀ mí rẹ̀ jagun á fún ní oríire tẹ̀mí àkọ́kọ́ nú ẹ̀ ni pé yóò jẹ́ ẹni tí yóò jẹ́ ẹni tí yóò jẹ́ ọlọ́gbọ́n ọgbọ́n ìjìnlẹ̀ látọ̀dọ̀ ọlọ́run ẹlẹ́ẹ̀kejì yóò lámojúkúrò ẹlẹ́ẹ̀kẹta yóò jẹ́ akin oríire tara wa ni kí onítọ̀hún kó máa jẹ́ ẹni tó ṣe kíni yóò lálàáfíà yóò rẹwà yóò sì tún ṣe ẹni tó ṣe kíni tí yóò máa ní agbára. ọwọ́ akú ìkẹta ẹlẹ́ẹ̀kẹta ó ní sa'adatun kharijan nafsi wal badan
orire to jade kuro ti o si lara emi ko si si lara ara orire si ni akoko nbe alimalu eri awon ti won ba ti won ti won ni mujahada to nafs ti won ba ni fa funra owo ni o ma wa won wa omo ni le ko ni ma sare tele kiri awon awliya o tawi en tun mu sheun dasalati radiyallahu ta'ala anhu iru bani pe ka kan fun yan lo nje ta se kera iru e na ni sheun dasalati man se o yo pa eran malu yo si se sara ni jo tawon sile sile oho pepa o ti ni ko ti po ngba na tori o won ama sile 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 lawon owo toro owo kobo to ya si pe silver ati bronze ni won fi se ni ni a find that salati ma ha oho akbar easy toro se ebun sebun fawon eyan ni nkan yo si ba won ko yo si ko mashalashi kaakiri lafo labekuta nbe ani mashalashi ebute meta ani mashalashi moshin ani mashalashi ni bada internet ti mato wa pontiac ni mato ti seun dasala ti ngun lafo akbar Pontiac, titi di sin, moto Pontiac. Amara don ko Pontiac yen, American car ni. Ki se moto lushi. Pontiac. Afo afi ko ye pe maslashi. Allahu akbar. Ifi ko ye pe maslashi ni. Ohun lojuwe oro si Saidna Ali so wipe laysa zuhudu an la tamlika shay'an walakin az-zuhud an la yamlikuka shay'un Allahu akbar Allahu akbar fa she zuhudu zaidu ni o fe raisa iraisa o se pe nkan tan ba ni laye ko ma ba won ni iraisa ki se pe nkan ba ni laye ko ma ba won ni tolorun lona alali lona alali walakin az-zuhud sugbon kan tan pe ni rayisa an la yamliku ka shay'un in to nini ko ma ka pare rayisa un to ni ko ma ka pare o te lori ba fun tolorun o te lori ba fun tolorun sugbon kan ba gbe odidi Pontiac moto to a lo fi ko block to fi ko yan inu ni won pe ni an la yamliku ka shay'un kini ni o kapa pe moto mi e ma fowo kan moto ni e ma deni kan ba fowo kan yo tun wa mu sorry for welu yo tun wa fi nu ani e fo taya re ko funfun kini kini bo ani fe gbe gbanu ero fo kin lo gbe moto soju ona si ogbe ma soju ona o kan ero fo o fe kuku bole ko fe serin lojo ona nigeria yi lojo ona nigeria toni toni lo fe ko wa bi won ti jo wa ninu kini o nkan to gun in ti o rin lele allahu akbar kini un malaka re nu ama lojo ona tolorun kini won ba ma laka re o ni o ma laka kini ni yo wa so di riro pe kini la nfani kini ko ta re pe ko gbe wa rin ka fi rin ni ki se so I see if fa lodo awon ti won se lu wa o na ni
ẹ̀rìkẹ́ gbogbo nǹkan ṣe wọ́n ń kó ni kì í wá wúlò fún wọn kò wúlò fún wọn ó ti pọ̀ ju nǹkan tó fẹ́ jẹ lọ ó ti pọ̀ ju nǹkan tó fẹ́ lò lọ àǹfààní mọ́tò pàpín mọ́tò ni kí mọ́tò kó gùn kó fi ṣe wàsáìlù nákìlì láti ibìkan bọ́ síbìkan àǹfààní rẹ̀ nù àmọ́ máa tọ́ lójú máa tọ́ onímú máa wá míì máa ní nígbà tó bá ti lẹ́yọ oní méjì oní mẹ́ta ọ̀wá tó sẹ́ẹ̀tì mọ́tò tí ó bá sì jáde kò ní gbéjẹ lọ kan lọ kò lè jókòó nu mọ́tò méjì papọ̀ yóò yára rẹ̀ bí ẹnìkan tó ní oníyẹ̀yẹ́ wọ́n lẹ́ni tó ń ṣe tàṣọ́wùfù tó ń ṣe kàdíríà tó tún ń ṣe tìjànìà wọ́n lọ àpèjúwe rẹ̀ dàbí ẹni tó bọ́ sínú mọ́tò méjì ó yọ ẹsẹ̀ kan sí eléyìí ó wá yọ ẹsẹ̀ kan sí eléyìí ó wá ní kí mọ́tò máa káwọn mọ́tò méjèèjì máa yóò ṣubú yóò ya ara rẹ̀ ń tàn ìyá méjì ni àmọ́ òun náà òun tó ń sọ̀rọ̀ irú kankan òun ni kò sí nǹkan tó fi yàtọ̀ sí ẹni tó ń bá rú kò sí nǹkan tó fi yàtọ̀ sí nípa bẹ́ẹ̀ ifá àti kúwọ́ tó ń fi ìbàdàn so kárìjà nafsi wà ìbàdàn òun ni alimálu wàlìjáhu wàlìmánsìb awi nasab ìwọ tí wọn bí ọ nílé àáfà ló bí ọ wọn tí àáfà bí ẹ oríire kan ni oríire kan ni pa àáfà ni bàbá mi oríire kan ni oríire kan ni tó ní nasabu síbẹ tó ọ wá kú báwo ló ṣe fẹ́ mẹ́ńtẹ́ẹ̀nì oríire ni ọ̀tọ̀ lẹ́yìn ọ̀tọ̀ ni ká lóríire ọ̀tọ̀ wá ni ká mọ báwo náà ṣe mẹ́ńtẹ́ẹ̀nì oríire alìjáhù iyì yí wá bá àwọn tí wọn èépè àwọn èépè yìí àwọn ẹni tó bá jẹ́ mujahidun nafs òun kọ́ ni ó máa pe yìí wá pé ẹ rí mi èmi rèé ẹ fún mi yìí ẹ pọ́ mi lé ẹ fún mi lẹ́tọ́ mi ẹ gbà fún mi onísúfì kan ò ní sọ báyìí onísúfì ò ní sọ bẹ́ẹ̀ pé ẹ fún mi lẹ́tọ́ mi ẹni tó jẹ́ mùmìnì kan ò ní sọ báyìí ẹni tó jẹ́ mùmìnì kan kò ní sọ bẹ́ẹ̀ so mẹ́lù jáù àti nasab awil mansib ipò yàtọ̀sù bí rahmatihi man yasha allah akbar so sàádà kan ni ìyẹn ò sí lára ẹ̀mí kò sì sí lára ara àmọ́ yóò dá dúró ni torí pé owó ó dá dúró ni wọn à bí mọ́yàn wọn à sì lè sin mọ́ allah iyì wọn à bí mọ́yàn wọn à sì lè sin mọ́ nasab awil mansib wọn à bí mọ́ wọn à sì lè sin mọ́ gbogbo onímẹ́tẹ̀ẹ̀ta yìí oríire ni làwọn àáfàá oní lára hikmah tá à ń wù tọ́lọ́run bá fún wọn nígbà tí wọ́n bá ṣiṣẹ́ mujahadatu nafsi dé òpin ẹ̀ tí wọ́n fi débi annafsul kamila ọlọ́run fún wọn ní ọgbọ́n hikmah ni tí wọ́n bá ti sọ kalẹ̀ báyìí ẹ máa yiri ẹ̀ wò ni قال بعض العارفين إن خيرات الدنيا والآخرة أوريات تورون غوغو آون اوري وان يي جمعة تاتا كلمة واحدة أبي أورو كان سو بيري لوا الله أكبر أكو بابو أكو غوغو سابي أورو كان سابي غولون كان
kini bolo won wa hiya taqwa Allahu akbar ko to ri gbogbo nkan won yi taqwa ma be Allahu ko sin kan te wa bi taqwa fun mujahadatun nafsi ni وجاهدوا في الله حق جهاده واجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم ربنا تقبل منا إنك أنت السميع العليم آمين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم آمين واهدنا وفقنا إلى الحق وإلى طريق مستقيم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار آمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين lakajakum le ilavi fun baba wa baba lagege olodun ba saliko alafia lati faya bale fun won lakajakum rasulun وسماكم المسلمين من قبل
وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم وسماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم وسماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا
فيكم إبراهيم وسماكم المسلمين من قبل وفي آبائكم يكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وسماكم الدين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير واجتباكم وجاهدوا في الله حق جهاده اجبنجوا تكن تكن سرعنا طلعوا لا تجيسين رو حق جهاده بلو يقداري كرو nibi nkan aye e dari lo sodo olohun wajahidu filahi haqqo jihadihi ena gbogbo asiko yin ena gbogbo nkan teni ena alafia yin ena aziki yin ena agbara yin sojo ona tolohun haqqo jihadihi pelu pe ke tele tan parapata kaju oju sele folohun na ni ti papa mo aje tabakum se bolohun ba na lo ba to sha in lesha lati se in muslimi te ba ton agbin eju yo ton agbe yin ga lati so yin di mumini ke je ni ti o sun ma ke ma jina si mo aje tabakum esin olohun tolohun ba gbe kale ohun lo fona mayin lo be e le sadede mana bi o ba fona mayin ko ajita ba ko mu amaja la alaikum fiddin min harajin ara bo ni ko gbe inira kan ko yin lorun ninu esin o se esin ni rorun wa maja la alaikum fiddin min harajin in ti o ni lara ti o ni rorun lati se olohun bo gbe sinu esin fun yin millata bikum in ti nbe ninu esin o se ni orun fun yin o fi rorun si o fi idekun si ki se pe o fe sin lohun ko wa ti tori ra para re rara o fi idekun si o fi rorun si o ni o ba nbe lori irin ajo dirin ku di irun ku olohun lo fun o ẹbun ọlọrun ni ọlọrun yẹn si fun yan ni nkan keyan ko ọlọrun ki fun yan ni nkan keyan ko te ba nbe lori rin ajo ni e din oyin ku
ẹkun ọlọrun ni oni oni merin eyo to jo ni merin odin kusi meji ni kusi meji eh meta ni file be meta ni file be meji ni file be meji ni file be o wa ni so pe ah irin ajo ti mo rin mo mi o kuku se wahala e ma je ki e ma je dirun ku merin ni kin ki be ah ah ofe mo olohun jo olohun la to alimuna laha bi dinikum ofe ko olohun lesson ti ofe ko olohun lesson ni to olohun ba bu eyan ma gba ni ebun ni o fun o ni pe o n bu e eh maja ala alekum fi dini me maraji eh oni be olohun ba se awon nkan kan lewo aba te ba ti nbe lori inira doruratu tubihul mahzurati chinira bati wa mashi ni eti o fi wa memi lo o se harimat alaykumul maytatu waddamu walahmul khinziri wama akala asabu wama stuhilla lighayri llahi gbogbo awon ewon ni ọlọrun ni o se le wa ko ma ni kumuli meetatu wa damu wa lamuli rinzi okun bete a se le wo wa damu ati eje asugbe ati lamuli rinzi ati eran elede wa ma uhilla li ghayri llahi bihi ti won daruko olohun ba si e ma je ewo ni walimun qanqatu eita ta ta fikan abi ta fun lorun pa walima okuzatu eito ta fi ebi ti pa walimutaraddiya eito re ku funra re wanqihatu awon ti won kanra won pa wama akala sabu eiti kiniun ba jeku ajeku kiniun abaja abajeku ekun ajeku koko ajeku asha illa ma zakaitum aya fe te ba du fun rara yin wama zubiha ala nusubi eiti won ba pa fosha maje wa anta saqsimu bil azlam te fi muje te fi nta ofa fun ra te fi e ma je yun ni na zalikum fisikum te ba ya die fisiku nu ni o ti dipo kinu ni wa po ki lohun ni al yawma ya isa allazina kafaru min dinikum lati ibata ti sofin yi ya isa allazina kafaru min dinikum awon keferi oni wan ya ewo ni gbogbo ni won ja kan kuro nu esin pe awo ose sin ti o ma wa pe don't those do's and don'ts e won ni do's and don'ts gbogbo e na e be gbogbo e dada na ni e won ni kini nbe ka ma je kan ka je kan ka ma se kan ka se kan ka ma iru esun awon keferi o ja kan kuro lara esin fala ta khashum e ma beru won wa khashuni emi ni e beru اليوم اكملت لكم دينكم دينكم اسين اتي پي فون يي پاتا واتممت عليكم انتو اتي كا فون يي انتو ما جي تو اتي كا فون يي اي تولون با داكن بي تي او سورو سي ليس بي غافلين الله اكبر يي سي كو غباغي النبي ني وسكت ان اشياء رحمه لكم فلا تبحثوا عنها ọlọrun dákẹ lórí àwọn nǹkan kan rahmatan ó fi ilẹ̀ fún yín pé bẹ́ẹ̀ bá lè ṣe ó fi ṣèkẹ́ fún yín ni fálẹ̀ àtẹ́bàṣọ àníhà ẹ má wá di ń pẹ́ àlìyàn máa kí máa ń tòlẹ̀ kún dínà kún pẹ̀lú àwọn òfin wọ̀nyí àlìyàn máa kí máa ń tòlẹ̀ kún dínà kún àpé ẹ̀sìn yín fún yín tán pátá wọ́n ti máa mú tó wà lè kún ẹ̀sìn ní ta pé fún yín náà ni ètò bẹ́ẹ̀ ti bọ́ lọ́wọ́ ọba lò
eto be ti bara yin lo eto bo ti bara re lo minhajul minhajul hayat way of life oni bo ti bara re lo bo ti be lo mi lo bo ti ba gugu e ati pari e sinu esin fun yin akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati asik mo se pari dera mi le yin lori waraditu lakum lislam dina es islam mo yonu si e ti baba nla yin anabi adam anabi ibrahim wi ni